Orúkọ mi ni Mariam Alarape tí mo jọ ọmọ ìbílẹ̀ Ọ̀yọ́ Aláàfin. Mo ń ṣiṣẹ́ ní ààfin ọba Ọ̀yọ́, mo sì tún ṣiṣẹ́ ní sawmill. Tó jẹ́ mú mi lọ di Vigilante yìí ni wípé mo ti ṣe security lóríṣiríṣi kò wá pé mi, mo wá darí sáàfin. Ìdí nù tí mo fi di pé mo ń ṣe Vigilante Aláàfin tí a fi gbà wá. 20 ọdún ní tí a ti gbà wá, 20 years mo ti bẹ̀rẹ̀ Vigilante. Èmi àti Aláàfin jọ ń ṣiṣẹ́ pọ̀. Aláàfin gangan ló gbà wá ikú bàbá yèyé, k'Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Mo ti wà níbi iṣẹ́ yìí ní ìsìn 20 years ago. Torí wípé kíni tí èèyàn ọba máa ṣiṣẹ́ yìí, kéèyàn dúró takuntakun, wọn ò lè mọ èèyàn láwo. Torí bàbá ń jọ́ kan ni bàbá mú mi lọ́wọ́ sókè. Bàbá kábíyèsí, k'Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Bàbá ní ó bọ ọba ní, mo yìnbọn dáàyè kan. Kò sì sí bólóyè kan gan bá fẹ́ joyè nínú àdúgbò àwa tá yìnbọn fún ni. Títí tí oyè wọn è parí. A sì ń ṣiṣẹ́ akitiyan. Lóòótọ́ káńsù gangan ló gbà wá. Àtìbà àwọn ni wọ́n gbà wá wọlé sí inú ààfin, ni wọ́n yàn wá síbẹ̀. A sì dúró ń bẹ̀ títí t'Aláàfin mi ò tó dé bá wa ní ibẹ̀. T'Aláàfin mi bá ti dé ni a tún mọ iṣẹ́ tí Aláàfin mi náà tí ó tó gbé fún wa. K'Ọlọ́run jẹ́ ìtura Aláàfin kó tú wa lára. Iṣẹ́ ó rọrùn fún mi láti ṣe. Lóòótọ́ àwa 12 jóbìn, ṣùgbọ́n nígbà yá wọ́n pín ẹnìkejì lọ bòmí. Iṣẹ́ yìí ó rọrùn fún mi gan láti ṣe. Mo sì mọ̀ pa àbọn yín, ọmọ pàṣẹ security, mo mòfin tó dé mọ̀mọ́ tó tu. Ó nírò rẹ̀ ni lágbára o. Torí tí ọba ságbára kò sí nǹkan kan kò sátúnṣe. Ọlọ́mọdé ara ìdá gbogbo ẹ̀ la máa ṣe papọ̀ mọ́ iṣẹ́ wa, torí a gbọ́dọ̀ ṣe ẹ̀yà kan yàtọ̀. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, agbára ń bẹ, Ògún sì wà. Bọ́lọ̀ tí ń jọ́lọ̀ yìí àti bí Ifá ṣe ń jẹ́ Ifá, agbára ń bẹ. Kò sí nǹkan kan tí ò sí. Tí èèyàn bá sọ fún mi pé kíní yìí ò lè wọbẹ̀, máa wọbẹ̀ ń tèmi tí ò sí tí ó ṣẹlẹ̀. Torí wọ́n sọ fún ẹ pé màá débẹ̀ tí wọn bá fẹ́ ṣe ló kú, tàníyàn mi ò bá fẹ́ lọ bẹ̀ kì í lọ. Lórí ilé Dábírí mo ti wá. Ìyá Ṣàngó ní ìyá tó bí ìyá mi. K'Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Dínú tèmi náà fi padà sí bí ẹ̀sìn ìyá tí mo fi gba díẹ̀ ń bẹ. Lórí ọ̀rọ̀ fáwọn bàbá mi kan lọ́sẹ̀ fún mi. Mo sì rí pé Ifá ń dá lóòtì ń bọ́ bá ti béèrè, Ifá ń ṣe fún mi. K'Ọlọ́run jọ mọ̀ ṣe délẹ̀. Ṣé wàá tún ní ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ bóyá ní lábúrò ni o lẹ́gbọ̀n ni àbí lọ́mọ ni tí ń ṣerú kan àbí tẹ́ fi lé lọ́wọ́ pé àwọn bí oògùn yìí tẹ́ ń fi hàn pé báyìí láàṣì. A gbọ́dọ̀ fi hàn mọ́ báwọn kọ́mọ ọmọ lọ sí kàfọ́mọ ní kejì. Àwa tá à ń ṣe nǹkan wa tá a ti jẹ́ ìyá la mọ̀ pé kíní yìí à ń fi ń tọ́jú ara wa ni. Èyí tó bá yẹ ká ìtọ́jú ọmọ, á fún ọmọ náà pé ẹ̀yin náà lò sára. Ọdún kan sì ń bẹ tí èmi àtẹnìkan já tó ń lérí. Mo wá sọ fún pé má lè rí mọ́. Ní tí ó dìbì inú mi lẹ́nu má lè rí mọ́. Ó sà ń lérí. Mo ní tí mo bá sí fìlà ṣépè fún ọ, o ò ní bọ́ ń bẹ́. Ó ní kò sí ní tó ṣe. Mo ní torí páwa làjọ nira wa kì í ṣèmi rẹ lọ́ọ́ yá ajá. Bí mo ṣe sí fìlà lórí nù, mo ní ìwọ. Fìlà tí mo sí lórí yìí, inú ààfin yìí ò ní gbọ́ mọ́. Ọdún ló kú inú ààfin, ìwọ̀n ègbé lọ bòmí. Mo gbèrò láti máa tẹ̀síwájú níbi iṣẹ́ Vigilante yìí. K'Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ gbogbo anybody àtèmi gan tí mò ń sọ̀rọ̀ yìí. K'Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ wọn. Kí lọ síwájú ọmọ bá wa nù Vigilante yìí. Torí kò sí bí wọ́n lè pè á sí táwọn èèlọ. Àwọn tó jẹ́ fámìlì mi gangan inú wọn dùn sí. Torí bẹ́ẹ̀ náà làwọn tá a jọ wà ládùúgbò ọ̀sẹ̀ tínú rí odò sí. Wípé àwọn ní gẹ́gẹ́ bí gbòógì kan tí akíkanjú. Torí bádùúgbò wa ìṣe wà yìí, tí mo bá sùn lóru, màá jí, màá yìnbọn, màá tún dábọn padà lé tó bá ti di bí 12:30. Tó bá tún di bí 12:30 màá tún jáde, yòókù tó dago 2 tó tún wọlé. Lórí ọba Làmídì Adéyẹmí
ọmọ kó a lọ tí bá ti ń lọ ibì kan tó bá sì ti ń lọ ibì kan tá a bẹ́ẹ̀ tẹ̀lé pápá àwọn èèyàn tí a wá lọ wọ́n ṣe àpọ́nlé wa tí wọ́n láìkì wa gan tọ́yẹ́ pé mi máa gba nọ́mbà ìpẹ́ fún mi nọ́mbà yìí ìyá tí wọ́n fún ní nọ́mbà mi ẹlòmíì ò pè mí yìí sì dá lóhùn bàbá máa ṣe wá dáadáa wọ́n sì máa fún wa ní nǹkan bàbá ti dé tá a ti tíráfù dé bàbá máa náwó fún wa. nígbà tó wá lọ bó ló ṣe rí lára yín. Ó dùn wá o à ń sun ẹkún ni ẹkún la sun ó didi bí ijọ́ méje kó tó di pé àwànú àfi bẹ́ẹ̀ náà àṣàgbà kádàrá àláwọ̀ pé ntọ́lọ̀ mú wa fún àmì inú mi dùn láti máa ṣiṣẹ́ ni o kò sí nǹkan kan tó lè dá dúró pé mọ̀ ṣe tí Aláàfin mi bá ti dé mo tún tẹ̀lé lọ kọ́lọ́njà Aláàfin mi ọba wa láyọ̀ àti lálàáfíà.